ẹ bá mi sọ fún gbogbo afitọ́mọlé pélé tá a bá fitọ́mọ ìrì ni ó wo apanilẹ́kúnjayé àlọ́ ń tiyín ọba mi elédùà ló lábọ̀. Mo bi yín lọ́jọ́ kìíní àná ẹ páyé lẹ́kọ́ máa ṣe òtítọ́ ní páyé làkọ́kọ́ ẹ múra sí ẹ ń padà bọ̀ wá rojọ́ lábẹ́ èpẹ̀. Àpèkánu kò wá dohun àfipá wá gbogbo yín ẹ digbá bẹ́ẹ̀ lẹ dagbọ̀n ó dìlú ẹ̀tàn. Níbi tẹ́tí sọ̀rọ̀ di ajẹbọ́kọdọ̀wẹ́kẹ̀ níbi tẹ́tí sọ̀rọ̀ domi àmúyè. Bẹ́ẹ̀ tí ń tan kúkúrú lẹ̀ ń tan gígùn bẹ́ẹ̀ tí ń tan ọmọdé bẹ́ẹ̀ lẹ̀ ń tan àgbà. Wọ́n finú tán yín tán láì mọ̀ pé tọwọ́ wọn lẹ fẹ́ gbà kẹ́ lè dọlọ́lá dọlọ́lá. Ẹ̀yin lẹ̀ ń ṣe wọ́n ẹ̀yin lẹ̀ ń gbà wọ́n ẹ sọra yín dajẹnifẹ́ni bí èkúté ilé. Ẹ ń gba odidi èèyàn lọ́wọ́ wọn bẹ́ẹ̀ sì ni ẹ fún wọn ju ẹdìyẹ àwọn sín. Ẹ ti gbàgbé pé bírọ́ bá lọ lógún ọdún bó pẹ́ bóyá òtítọ́ ń bọ̀ wálé bá. Ẹ ń tajà erùpẹ̀ lónìí ẹ múra sí ẹ ń padà bọ̀ wá gbowó òkúta láìpẹ́ ọjọ́ láìgùngbà. Orí tí ẹ lò ń pónpó dọlọ́là lónìí ń bọ̀ wá bí yín. Ẹ má gbàgbé pé bógun bá jẹ lọ ó di dandan kọ́gbọ̀n ó jẹ bọ̀.